Àgbẹ̀kọ̀yà ẹ múra o. Ojú ò gbọ́dọ̀ ti Yorùbá o. Àgbẹ̀kọ̀yà ẹ múra o. Ojú ò gbọ́dọ̀ ti Yorùbá o. Èmi ò mọ̀ pé bàdí mi ti gòkè sí o. Ó ti di gómìnà gbogbo Àgbẹ̀kọ̀yà. Àgbẹ̀kọ̀yà Peace Movement of Nigeria. Àtàgbẹ̀kọ̀yà mi ààrẹ Ògbóni gbogbo Ọ̀yọ́ tún padà wá. Akéde nǹkan gbogbo Ọ̀yọ́ fẹ́ nira ẹ tọ́jú ẹ fún mi. Akéde ẹ máa tún gbàgbé Ìfálolú. Mo ń ṣeré mi mo dẹ̀ ń kọrin mi Àlàó Adébàbà oko. Aláṣẹ olídìílé hòtẹ́ẹ̀lì gbòòrò Ìbàdàn. Àwọn Alájí Kábírù kébì mi ò ṣeun. Àràká Ọ̀yọ́ ó káre. Ọ̀nkú ìbílẹ̀ Mr. ìbílẹ̀. Ilẹ̀ tí yóò lárí ìwò. Ìsàlẹ̀ kan fẹ́ni méjì ló ṣe jọ mí lójú. Alákàtà yìí àti wà tipẹ́tipẹ́. Sọ̀fíà ló kọ́kọ́ kọ́ iṣẹ́ òwúrọ̀ ni. Ó mọlẹ̀ ẹ̀wọ̀n gidi gan. Ó tún relé kéwú. Ó mọ alif lam mim salikalaka. Tẹ́bá tún pé wò olúwo àgbà ni. Ẹ ò rólúwo ẹ ò rólúwo. Ẹ bá ń ká àwọn àfa mi ànàkúmọ̀lá. Ajé tó níyẹn kò rí tó. Èdùmàrè báyẹ̀ fi mí sí. Ọlá tó níyẹn kò rí tó. Ọmọ kéwú tó léṣù ń lé. Bá mi wá Àràká o. Bóyá Sàyídì ló sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn. Ẹ bá mi wá Sàyídì. Tó bá náwó ẹ̀rù àbáyín ẹ̀rù ẹ ó lè bàníyàn. Tó bá náwó ẹ̀rù àbáyín o. Éèpà. Tó bá náwó ẹ̀rù àbáyín o. Ẹ lùlù fowó lòwò kójó. Ọmọ olórin tí Obama lè jò. Ẹ fìyà ẹ̀ tọrọ fálágbé ni. Àfọ́gàrà tọ̀ mọ̀ kíra. Owó lòwò. Owó lówó, owó lówó, owó lówó, owó owó. Ọmọ Àkànní Ọ̀yọ́, Alákànní Ọ̀yọ́. Bàbá Àràmù mi, àfọ́gàrà tó ń náwó. Àfọ́màjẹsàmà, àfọ́màlẹ́sà mi. Awolabi Agboola náwó owó tọ̀. Bísọ̀pù ọmọọ̀sọ̀ mi èèyàn bá ṣe ìsàn àdìgún ẹ̀rẹ́ èèyàn. Àbọ̀rúbọ̀yé babawo. Àbọ̀rúbọ̀yé ẹ̀yin babaláwo. Lolú àbọ̀rúbọ̀yé awo. Àbọ̀rúbọ̀yé ẹ̀yin babaláwo. Àìbọ̀rúbọ̀yé káyọ̀kú o. Àìbọ̀rúbọ̀yé kákúlọ́mọdé o. Àbọ̀rúbọ̀yé gbogbo awo. Ẹni kí rorò rárá oníyẹn á ṣẹ́kù. Ìfálolú o. Oníyẹn á ṣẹjà. Ìfálolú o. Ẹni wọ́n. Àyàjẹ́ àyàmú eriwọ̀sílẹ̀. Pátákùtì.